Akọ́láwọlé o. Abíọ́dún gbéra nílẹ̀ òdèdè o. Ẹ̀rí ọlọ́jọ́ bí mo wá kí o. Abíọ́dún o. Bọ́dún bá ti dé ọlọ́dún aṣọdún. Bọ́dún bá ti dé ọlọ́dún amọ̀dún o. Oyin mọ̀ tẹ̀ nínú afárá. Akọ́láwọlé o. Ejò lámọ̀ tẹ̀ lápá. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀dún sí ìmọ̀ṣe ọdún rẹ̀ ọdún dùnú n kò sọdún o. Akọ́láwọlé o n kò sọdún ọ̀la o. Ẹni bá ní òkanjú kú onítọ̀hún yóò gbé kúrú jẹ lọ́wọ́ ẹ̀ bọ́ra. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ arẹ́rẹ́ o. Abíọ́dún o. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Agbọ́ ṣáṣá ogun mọ̀ ṣe sá. Ẹ̀sọ́ pẹ̀lẹ́ apẹ̀ àmọ́sẹ̀ ìyá ọmọ ológun òdì kéré o. Ọmọ àṣàbàrí ọ̀pọ̀jà ọmọ ìnímí òjò ọmọ arólò ọlámi òjò ọmọ adọ́gbọ́nyọ̀gẹ́ òjò mọ̀ bàrẹ̀ mi ní jẹ́ Akọ́láwọlé o. Abíọ́dún òjò mọ̀ bàrẹ̀ mi ní jẹ́ o. Níwájú ológbòjò ìgbégún ní í ṣe ẹ̀yìn ológbòjò ìgbégún ní ọ̀tún ológbòjò ìgbégún ní òsì ológbòjò ìgbégún ní ọmọ eégún òsì ẹ̀yìn rẹ̀ o. Bọ́yá ò lè rí kí ológbòjò lẹ́yìn mi ọmọ oníkèrè eégún lóde mẹ́fà ló pínlẹ̀. Akọ́láwọlé mi ní ṣe tóbìnrin ò mọ̀ o. Pàká lóde mẹ́fà nígbàlẹ̀ kí ní ṣe tóbìnrin ò máa wo ẹ̀kú bá dé méjì ẹ ló gbogbo onílé bàbá tó bí ọlọ́mọ wọn kó ọdún o. Abíọ́dún o. Kọ́láwọlé o. Godfirst àṣẹ ìsà ọmọdé o. Nínú owó nínú ọlá nínú àìkú tí ń ṣèbalẹ̀ ọ̀rọ̀ ò ní fẹ́lẹ́ ìsàṣẹ mọ́ nílé ayé ire lójú orin o.